mo kí ẹ̀yin èèyàn wa, mo kí yín pé a kúrọ̀ lẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé pátápátá. Ojú tẹ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní di. A ò wá ní rí ohun gbé sọnù bí ó ṣe ibi ọmọ. Mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, àṣírí ìjìnlẹ̀ nípa ẹgbẹ́ Èmèrè. Episode 12 òun ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣáájú orúkọ mi ni Ọba Àṣàgbèmí Tèmí Adára, Aríwájoyè Fàṣàgbádé Ìkíní, Ọba Àṣà Àgbáyé, Ààrẹ Èmèrè Àgbáyé, tí a ń pè ní Alárààgbó. Àná tí ń ṣe ọjọ́ ìsinmi òun ni a máa ń ṣe ètò yìí, ṣùgbọ́n ẹ ò ní bínú pé a ò ní àǹfààní àti wá sórí ètò ní àná, nítorí pé a ti bẹ̀rẹ̀ ọdún ẹgbẹ́ àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí ni 5th Annual World Ẹgbẹ́ Festival 2018. Ta ti ń pariwo ẹ̀ tipẹ́ wípé tí Great Finale máa wáyé ní on the 25 and 26 of April ní Gbẹrẹfu Beach by Yard Bus Stop, Badagry ní ìpínlẹ̀ Èkó, òun ni ó ti máa wáyé. A bẹ̀rẹ̀ ètò yìí nípa kí lọ fisiti gbogbo àwọn tí wọ́n jẹ́ leaders wa ní Africa. Ní ọ̀sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ visitation yìí pẹ̀lú kábíyèsí Ààrẹ Ọ̀nà Kakàfò tí gbogbo ilẹ̀ Yorùbá, tí gbogbo àgbáyé pátápátá, ọ̀dọ́ wọn ni a ti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n gbà wá ní àlejò lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí. In fact, Ààrẹ Ọ̀nà Kakàfò, ẹni tó tó nǹkan ń ṣe, òun ni a fi ń ṣe. Bàbá yìí, ó gbà wá tọwọ́ tẹsẹ̀, ó ṣe wá ní ọ̀pọ̀lọpọ̀ àlejò. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí náà, ó dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé ẹgbẹ́ tí òun jẹ́, nítorí pé ẹlẹ́gbẹ́ ọmọ ni òun ló gbé òun dépò Ààrẹ Ọ̀nà Kakàfò tí òun wà lónìí. Bàbá yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run. Bàbá yìí wá jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé pé ọdún ẹgbẹ́ àgbáyé tí à ń ṣe yìí kì í ṣe ohun tó yẹ ká máa ṣe ní kọ̀rọ̀. Ohun tó yẹ ká máa ṣe ní gbangba ni, tó yẹ kí a pariwo ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ó wá fi yé wa wípé òun fẹ́ kí a mọ̀, kó di mímọ̀ fún wa pé àwa nìkan kọ́ ni à ń ṣe ọdún ẹgbẹ́ àgbáyé o, pé gbogbo iléèrè ọmọ ní gbogbo àgbáyé pátápátá, òun ló yẹ kí a jọ máa ṣe ọdún yìí. Mo fi wá fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakàfò, tí wọ́n tún jẹ́ ẹ̀gbọ́n fún mi ní ìlú Àkókó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn tí wọ́n bá ní àǹfààní láti súnmọ́ Ààrẹ Ọ̀nà Kakàfò, Ganiyu Adams, kí wọ́n bá wa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ní àná, òun ni a lọ kí Emir ti Ìlọrin la lọ kí fún ọdún tí a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Nítorí a ti fi, ní gbogbo ìgbà ni mo máa sọ pé ọdún ẹgbẹ́, wípé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, wípé àwọn ẹlẹ́sìn àbáláyé nìkan ni wọ́n ní àǹfààní láti máa kẹ́ ẹgbẹ́ wọn tàbí láti máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn. Kò rí bẹ́ẹ̀ o.